E kale Mr. Toyin. Oro oro ija ti o seja laarin eyin ati woman to wa lo sodi. Ki lo sele e sare so fun wa ni pato. Tori police station lawai. Oh, this is the woman that has been arrested on that. This is the one that Mr. Toyin, Gabriel Toyin, reported that she beat her in Oshodi. But people asked her to arrest this woman and we have arrested her. Then Mr. Toyin said we should please that he has forgiven the woman. So we have to come online to let everybody know about it before we go. So apology accepted, Abi. Yeah, Eti dariji won. Ṣugbọn Igbo la wa yi. Police station la wa. Ngba ta de bi ki lawon nkan te se. Akọ statement. Uh-huh. Àwọn náà kọ statement. Uh-huh. Mo dẹ̀ ni pé nígbà tó dẹ̀ bẹ̀ mí. Uh-huh. Ó dẹ̀ ń bẹ̀ mí. Mo wá ro t'Ọlọ́run ní kí n ro t'Ọlọ́run dẹ̀ ti dáríjì. Mo ti dáríjì pé kò sí problem. Okay. Ẹ sọ fún gbogbo àwọn èèyàn tó ń wò yín àtàwọn tó ní ká wá rẹ sí wáyé pé tọkàntọkàn yín lẹ fi yàn dálẹ dáríji woman yìí ká tètè pa ṣáàt. tọkàntọkàn ó wá látọkàn mi mo ti dáríji tọkàntọkàn mo fi yàn dá gbogbo àyín tí gbogbo ẹ̀yìn tẹ́ ń wò mí mo ti yàn dá. mo ti dáríji tọkàntọkàn mo ti kò sí dànù. Dájì ẹ bá sọ gbólóhùn bíi mẹ́ta sí. Hello, a ti parí, a ti yanjú ẹ lọ́wọ́. Ẹ bá ṣàlàyé bẹ́ ṣe jẹ́. Ẹni tí ọ̀rọ̀ yìí kàn Mr. Toyin ọmọ bíbí inú ọmọ mi ni agbolé kan náà láti jáde nílùú wa. Then ẹni tó ń pẹ́lẹ́ jọjà ìyàwó ọmọ mi ni ó dàbí ẹni tó sọ̀kò sọ́jà tó lọ́ bára lé ni. Toyin dẹ̀ ti foríjì pé òun ti gbàgbé gbogbo kan tó ṣẹlẹ̀ pé òun dẹ̀ ti foríjì. Okay. Ẹ̀yin ni woman tẹ bá Mr. Toyin jà. So wọ́n dẹ̀ láwọn ti foríjì. So ẹjọ́ bá a ṣe àforíjì wọn sì fún wọn lẹ́ẹ̀kan sí ṣe ju gbogbo àwọn. Kò sí wàhálà mo wá láti inú. So thank you all, God bless you all. So eléyìí kọ̀ wá láti jẹ́ kẹ mọ̀ pé iṣẹ́ tẹ ràn mí. Mr. Toyin náà lọ tún ní ó wá látọkàn àwọn pé àwọn òṣèjọ mọ́ because a ti gbé woman yẹn wá sí police station ní Bọ́ládé. But Mr. Toyin náà lọ tún wò wọ́n ṣe láàánú pé àwọn òṣèjọ mọ́ o pé àwọn ti fi gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́. Àwọn ti yọ̀ǹda pé àwọn wọlá dádì torí dádì jẹ́bi bàbá sáwọn ládùúgbò. So àwọn wọlá dádì àwọn ti dáríji láti ìlú pé bàbá yìí jẹ́bi bàbá sáwọn. Pé they are like family, they are relative. They are family. Okay. So nkan tó ṣẹlẹ̀ ni. Àwọn ò mọ́ra wọn. Okay. So ẹ ṣe gan thank you all. So and Mr. Gabriel Toyin will be safe. Wọ́n máa safe kò sí kankan. So màá gbé wọn lọ síbi tó máa sùn lálẹ́ yìí. Wọ́n ò ní sun Oshodi. So thank you all bó bá ṣe jẹ́ màá jẹ́ kẹtí mọ̀. Ẹ ṣe gan gbogbo ẹyin tẹ̀lẹ̀ ti fi owó ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín o. Ojú ò ní tì yín o. Gbogbo ibi tẹ ti mówó náà Ọlọ́run á túbọ̀ máa fọ̀pọ̀ rọ́pò. Àpò yín ò ní gbẹ o. Mo tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Mr. Pause and Ponder. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Mo tún dúpẹ́ lọ́wọ́ Sister Bukki Jesse náà. Àwọn náà ṣe gudugudu méje yàyà mẹ́fà. Mo dúpẹ́ lọ́wọ́ DKY náà because mo rí miss call wọn. Ẹ ṣe gan. Mo dúpẹ́ lọ́wọ́ MHM náà. Àwọn náà ṣe gudugudu méje yàyà mẹ́fà lórí ọ̀rọ̀ yìí. But lálẹ́ yà mo bá ṣe máa ṣe Mr. Toyin Gabriel ọmọ àwa òkè. Because èèyàn kan ti sọ fún wa pé mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin spíkà náà lórí Facebook. Ẹjọ́ ẹ má dáadáa wa o. Ọlọ́run á ti gbogbo wa lẹ́yìn o. Gbogbo wọn lọ ṣe gudugudu méje yàyà mẹ́fà lórí ọ̀rọ̀ Mr. Toyin. Because this is not about one team. Ó ti di gbogbo ayé. Gbogbo yín tẹ̀dẹ̀ náwó sí wọn. Àpò yín ò ní gbẹ lágbára Ọlọ́run. Ọwọ́ yín á máa rò òkè.
ni rogun akoba awon mo tin inu ara lanu but ti bi to ma sun lale yi eyan kan ti so fu wa lale pe ile wa to ma sun titi digba ta fi ma gbe won lo si ibi ti a fe gbe won lo ni ola okay esoro sa kile beson hello kon mo so lori Mr. Tony as a brother to you all. Please, I need all your assistance to assist Mr. Tony. It's not a bad case, but the way he is, brought him up as to stand up for his case to tonight. I love it and I like it. But stand up and assist him morally and emotionally. Thank you very much. Okay, I shall go. So I'm gonna try. You can't take me. Wow, that you promise. Wow, until I'm off for one day. See, Mr. Tony Mason. Titi, maybe Ola or Tuesday. That's my boy. Ola, so do. Man, Tony, I'm my boy. Ola, so on was safe. Cause see, Koko, be Tony Mason. Wow, on just Tony Mason, everything. It will be fine. So cause see, on Tony Mason. So I'm my boy. Ola, see, Ben, see. Thank you all. God bless you all. I can't even call Latin. You pay. You share ten rum, Mr. Tony. No, Loni. I want yonder. Awon ogbe won awon oba won sejo mo awon o fe ko sun sele mo awon ti dariji won so god bless you all god bless you gbogbo yin to ba de siun na lati seran lowo fun won ejo ba seran lowo fun won e ba assist won olohun a duro teyin na account number won o wa lori show Mr. P&P olohun a ti bo ma ro yin lowo awon mo ti yin o ni domo lomo o omo yin o ni sonu o awon mo ti yin na ara lanu o Sister Buki Jesse e segun ma Mr. P&P e se sa MHM International, thank you. God bless you. DKY, God bless you. God bless all speakers. Ati gbogbo eyin tete ran Mr. Oluwatoyin Gabriel. God bless all of you. You will never lack. Eni jekoro lagbara Olorun. Eni jekoro lori ara yin, eni jekoro lori omo lagbara Olorun. Gbogbo n ta ba de dawo wale amayori sire lagbara Olorun. So God bless you all, love you all. Eje tete gbe won lo sibi to ma sun. E fokoyin bale, won ma wa safe. So ibe ni ma gbe won lo nsi. God bless you all. Love you all.